Hello everyone, welcome to Tony Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please know the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. mo ti ṣe bàbá Mohbad èmi dẹ̀ ti bọ́ta pé mo bá Yàtúndé sọ̀rọ̀ fún about 8 hours láàárín ẹ̀ ẹ̀yin tí bàbá Mohbad ẹ̀ ń gbé mi ṣe pé mo ní mo bá bàbá Mohbad sọ̀rọ̀ 8 hours kí lè lè tó yẹn kí ni mo fẹ́ máa bá bàbá Mohbad sọ̀rọ̀ 8 hours ẹni tí mi mọ̀ rí tẹ́lẹ̀ mo ní láàárín ẹ̀ mo bá bàbá Mohbad sọ̀rọ̀ pé kó má lọ sin ọmọ wọn òótọ́ dẹ̀ ni mo sọ ǹjẹ́ ṣé bàbá Mohbad mo wá bá sọ̀rọ̀ mi ò mọ̀ ǹjẹ́ afẹ́fẹ́ ló gbé fóònù fún mi ò mọ̀ ojú ẹni tí tó parọ́ fún mi ojú ẹ̀ ló tó ṣẹ́gẹ́t pàtí mo wá gbọ́ voice note yẹn mo á play fọ́kọ mi mo wá ní Adé I'm going to apologize kẹ́ ẹ lè fi mọ àwọn olórí burúkú tó náà wọ́n yí 360 mi ò ṣẹ̀yìn mi ò ròyìn ẹ dà mí ẹ wá ní kẹ́ tó padà wá kémi wá sọ sorry kàkà kí n sọ sorry ilẹ̀ àyàmọ̀ ṣá bọ́ nígbà tí mo rí pé mo ṣe nǹkan tí mo accuse bàbá mo sọ fún bàbá Mohbad pé mo sọ fẹ́yìn èèyàn pé mo bá bàbá Mohbad kó má sin ọmọ ẹ̀ bàbá Mohbad ò gbọ́ tó dẹ̀ yẹ pé Yàtúndé ló parọ́ fún mi ìgbà tí mo wá mọ òótọ́ ṣó yẹ kí n dákẹ́ ṣá. I'm quick to say sorry when I know I'm at fault. But when I'm not at fault, you can never force me to say sorry. I'll never say sorry. And I told my husband. My husband now said, God bless him. My husband now said, if that be the case, that's fine. How do you want to go about it? Mona, I have a lovely sister, Yeye Kude Kochum. God will continue to bless you and your kids. I love you so much and I will forever be loyal to you, Yeye Kude, for what you have done for me. I now reach out to Yeye Kude. I say, Yeye Kude, ẹ gbà mí. Wọ́n dẹ̀ ń bú mi lọ́wọ́ ń bí bàǹgbà yẹn. So, mo wá sọ fún Yeye Kude wá ní àwọn ṣẹ̀ṣẹ̀ parí live tán ni. Pé but àwọn á fi update ẹ̀yin followers Yeye Kude ẹ máa rántí jọ́ yẹn pé àwọn á sáré lọ fi followers sílẹ̀ sìn káwọn èèyàn àwọn lè mọ̀ pé àwọn ṣì ń padà bọ̀ ń tà wá sọ̀rọ̀. Mo wá ronú pé báwo làwọn èèyàn ṣe fẹ́ receive òótọ́ yẹn pé báwo ló ṣe fẹ́ receive ẹ̀ mo tún pé Yeye Kude padà mú Yeye Kude I don't want to talk now. Let me think about it. I don't think I'm ready. Kò jọjọ́ méjì síra wọn mo tún pé Yeye Kude padà pé mo ti ready. Mo ní but tí n bá fẹ́ sọ̀rọ̀ ọ̀dọ̀ yín ni. Ọláńkì lọ bá wọn critical. Mo ní no, I will not say anything. Mo ní ọ̀dọ̀ yín ni. Mo dẹ̀ fẹ́ kí ẹni tí mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ kó wà ńbẹ̀ tó jẹ́ bàbá Mohbad. Àwọn náà máa ti gbé mi gògó. Wọ́n máa tún fi bàbá Mohbad nǹkan tí Yàtúndé ṣe fún mi tí mo fẹ́ torí ẹ̀ bẹ̀ bàbá Mohbad. Àwọn tí bàbá Mohbad náà tún ṣe the same thing. Wọ́n ò gbé bàbá Mohbad sórí fóònù. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn gbé bàbá Mohbad sórí fóònù títí tí mo fi sọ̀rọ̀. Bàrà wa ń fún mi. Mo ní ṣé bàbá ń gbọ́ mi? Ṣé bàbá ń gbọ́ mi? Wọ́n ní bàbá ń gbọ́ mi. Àṣé bàbá yẹn ò sí lórí fóònù. But I said what I had to say. I apologize. And ever since then, at some point, I choose not to do justice for Mohbad again. I was doing my cooking show, right? And kò sí anybody tó lè gòkè síbí báyìí tó máa bú bàbá Mohbad. Àwọn tó ṣì ń tẹ̀lé mi gbà yẹn lè testify sí. Mi kì í gbà kó bú bàbá Mohbad. I now started coming out for my family just because they betrayed me. I started, hey, Adeola Olu, don't say Kude didn't. I can block you for that comment.
It was not Yeye Kudi that betrayed me. Oh. It was Mr. Muiwa. That thing was between Mr. Muiwa. Mami J, please, can you guard down the comment section for now, please? No, I need to correct that. Okay. Omar lost Yeye Kudi lo betray me. It wasn't Yeye Kudi that didn't put Baba Mohbad on the comment section. On the call. They betrayed Yeye Kudi too. They told Yeye Kudi that Baba Mohbad is on the call, whereas he is not there. I think Bossman have explained that part already. Now, me came back on Baba Mohbad. Lori show me. I've always been defending him. That's it, man. Baba de bọ́ta, Baba láwọn dáríjì mi. Lẹ́yìn yẹn, focus ń gbọ́ mi. Nǹkan tó wá mú mi switch padà. Báwọn kan ṣe dìde nìyẹn. Bó ṣe ní kí n lọ sọ́dọ̀. Wetin pa Mohbad Karimo? Why do they call you from America? Why is they carry Wunmi go? Apology ò tí tó. Àfìgbà tí n bá lọ sọ́dọ̀ Daddy Freeze. America Káwọn tó embassy. dáríjì mi àbí nǹkan bẹ́ẹ̀. Wọn lókè. Ibi tógun ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo dẹ̀ ń wò wọ́n. Later, Baba Mohbad wá bẹ̀rẹ̀ sí ní bọ́tà. Ó di kí Baba Mohbad máa sọ̀rọ̀. Kó máa bú mi. Kó máa ṣépè. Kó máa ṣe gbogbo ẹ̀. Ṣé get? That is how we got here. Focus ṣé mo ti dá yín lóhùn. Okay, my second question. The DNA. There was a day I remembered. You said, Wunmi, gbé ọmọ ẹ kó sá, kíní kan ṣe kíní kan. So why that statement when you know what you know or what you think you know? Okay, I will explain. Good. The reason why I said what I said that day was because Baba Mohbad lọ sọ̀rọ̀ kí o ṣojú. Mo fẹ́ ká máa dé o. Tẹ́bà kí n gbàgbé nǹkan. Baba Mohbad lọ sọ́dọ̀ QH Radio. Few days before that time, Baba Mohbad àti QH Radio wọ́n mọ̀kì ìyá Mohbad. They were mocking her. Baba Mohbad sọ pé Baba Mohbad sọ̀rọ̀ pẹ̀lú ìbínú àrí everything tó ṣẹlẹ̀ lọ́dọ̀ QH Radio ńjọ́ yẹn. Pé kódà gan ìjọ́ tí bàbá tó bí ìyá Mohbad kú. Ìgbà tó fẹ́ ṣòkú ẹ̀ aṣọ tó wọ̀ sọ́rùn Sister Ṣadé ló kó sí lọ́rùn. Mo jáde ńjọ́ yẹn mo ṣe show fún Baba Mohbad àti QH Radio pé tíyàwó ẹ̀ bá tiẹ̀ yá aṣọ wọ̀ àbùkù ara ti ẹni kí ló dé tí wọ́n kọ ìyàwó tó raṣọ síyàwó ẹ̀ lọ́rùn. Kódà gan ó tọ́ súnà pé kó pa ẹran níbi òkú yẹn kó pa ẹran ó tún rówó raṣọ síyà yẹn lọ́rùn ìyàwó ẹ̀ lọ́rùn kó má dá yàtọ̀ láàrin ẹbí. Ó ṣe yẹn ó wá bọ́ta wá ń sọ pé ìyàwó ẹ̀ yá aṣọ àbúrò ẹ̀ wọ̀ níbi òkú. Ó mọ̀ pé àbùkù ara tiẹ̀ náà ni. Mo ṣe show fún Baba Mohbad àti QH Radio because QH Radio ó ń entertain ìbàjẹ́ yẹn ó ń rẹ́rìn inú ẹ̀ ń dùn. Ọ̀rọ̀ burúkú pátápátá àbí pátápátá. Now, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn tẹ́ ẹ̀ bá kí ń gbàgbé few days later Baba Mohbad wá dìde. Ó tún wá lọ sórí another radio station. Radio station bàbá yẹn ó dà pé ó lómi lára díẹ̀ bá dúdú báyìí. Pé òun máa gba ìyá Mohbad padà. Ẹjọ́ ṣàrántí àbí àrántí. Yeah. Now, èèyàn tó bà orúkọ ẹ jẹ́ ní àgbàlẹ̀ tókè. Èèyàn tó bà orúkọ ẹ jẹ́ ní few days ago. Tó tún wá dé ní some days after. Tó ní kó máa bọ̀ kẹ́ fẹ́ra yín padà. Ẹ̀yin ò rí pé ó léwu. Ni mo ṣe wá bọ́ta tí mo ní ìyá Mohbad. Ẹ ṣọ́ ara. Ẹ fúra o. Ṣé bẹ́ẹ̀ mi náà ni mo sọ fún yín pé grandma mo rí yín tẹ́ wọlé sí ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà, ẹ káàsán mà. Ṣé bẹ́ẹ̀ mi náà ni mo sọ fún yín pé
kẹ́ jẹ́ kó parí ìjà àbí bẹ́ẹ̀ kọ́ tẹ́ ẹ ní rárá bọ́ èèyàn tó lọ búyàwó ẹ̀ tó bàjẹ́ tó fi ṣe yẹ̀yẹ́ lórí station níbi 2 days ago tó wá tún pẹ̀yìn dà ẹjọ́ wàhálà tí ẹ̀dẹ̀ nìyẹn tí ó bá ń ṣe ìyàwó ẹ̀ ìwọ nìyàwó ẹ̀ olóbùkú 2 days later tó wá tún sọ pé òun máa fẹ́ padà ìyá Mohbad ẹ fura o ẹ má finá sórí òrèlé sùn o mo wá tún sọ pé Wunmi tó bá because nǹkan tó tún jẹ́ kí wá sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó kò ṣe é dá sí ṣẹgẹt tí ìyá Mohbad bá lose guard ń tiwọn Wunmi tí ó bá ti rí ìyá ọkọ ẹ àti bàbá ọkọ ẹ wọ́n bá ti padà gbé Liam sá fún ìyọkọ ẹ nígbà tí mo sọ pé gbé Liam sá fún ìyọkọ ẹ ṣé mo sọ pé gbé Liam sá kó má ṣe DNA ṣé nǹkan tí mo sọ nìyẹn I never said that I never said that mo sì gbé Liam ṣépè lánàá mi ì dẹ̀ regret ẹ̀ mo tún sì máa gbé ṣépè tó bá wà rántẹ̀ ẹ mọ̀ dí in as much táwọn olórí burúkú tìyẹ ẹ̀ kó jọ tó bá ń wá fún mi níjẹta fọ́tò ìyá ọkọ mi làwọn olórí burúkú tìyẹ ẹ̀ kó jọ lọ́lò tó ń ṣépè fún mi tó ń ṣe ẹ lè bá ìpè kan tí mo gbé ṣẹ́ recently ẹ lè bá pàdé wọ́n gbé fọ́tò ìyá ọkọ mi wọ́n ṣépè fún mi wọ́n ṣépè fún àwọn ọmọ mi gbé Liam tí mo gbé ṣépè ṣẹgẹt Liam ò ṣẹ̀mí o ṣùgbọ́n olórí burúkú ìyá ló ní ẹ ṣe ìyá mi Liam kò ṣẹ̀mí ṣùgbọ́n tí ìyá tiẹ̀ ò bá bẹ lọ́hùn kí ìyá kọ́wọn ọmọ tèmi má kú kí nǹkankan má ṣàwọn ọmọ mi èmi náà ò lè bẹ lọ́hùn kí nǹkankan má ṣe Liam tick for tact ni tick for tact òun ni bó ṣe bí tiẹ̀ lèmi náà ṣe bí tèmi ṣe get so bí yẹn ṣe jẹ́ nìyẹn. Good afternoon. gbé ọmọ ẹ má bínú gbé ọmọ ẹ kó sá fún ìyọkọ ẹ ni pé tán bá ní kán fi nǹkan pa Liam lára wọ́n lè fi pa lára nígbà tí jòsí bá mú sí ìyá Mohbad lórí tán tọ́rọ̀ wọn wọ̀ wọ́n lè dẹ ìyá Mohbad sí Wunmi àti Mohbad then ẹ jẹ́ kí n sọ kankan fún yín there is something ten lo against me ten ní láti mọ̀ and I don't care if you take it serious or if you don't take it serious tẹ́ bá sọ bí ó ṣe wà yìí tẹ́ bá sọ̀rọ̀ Wunmi tí nǹkan bá ṣe Wunmi àyà mi máa kọ́kọ́ lágara ni kò sólúwa ẹ̀ nǹkan tó ń pè ní ẹ̀jẹ̀ ìbí nìyẹn tẹ́ bá ń rí body language yẹn tẹ́ fi ń sọ pé Karimo ò fẹ́ justice ẹ̀ ń ṣera yín ni o ẹ̀ ń judge mi wrongly ni o ẹ̀ tí ẹ̀ bí wá pé báwo la ṣe débi tá a dé yìí ọmọ ìyá méjì ṣùgbọ́n lọ́mọ ìyá méjì ò kí ń réwèlè ni ìgbọ́n tó bá ti di pé ọmọ ìyá fẹ́ pààyàn àbí ìyá tó bíyàn fẹ́ pààyàn olúwẹ̀ náà máa sáré kọ́ má rí pa ni o tó bá sọ lẹ́ni pé nǹkan kan ṣe Liam àbí kankan àyà mi àkọ́kọ́ lágara nù kódà gan tí ìgbà ṣọ́ra ẹ̀yin lẹ́ máa sọ pé mọ̀ mi jẹ́ iṣẹ́ tí ìlà lẹ́sìn yìí ni ẹ jẹ́ ní o ojú tí wọ́n dá ọ̀dájú làwọn èmi ò kì í ṣọ̀dájú o àwọn ló kọ́ mi ní ọ̀dájú mi kì í ṣọ̀dájú tẹ́ bá dẹ̀ máa ń gbọ́ tèmi dáadáa tèmi máa ń sọ pé Wunmi máa ń sọ fóun pé gbogbo kan tẹ́ gbọ́ òun ṣe yìí pẹ̀lú ẹ̀ náà kò lè fẹ́ kóun ṣìnà póun mọ̀ kó nífẹ̀ẹ́ òun mo parọ́ àbí mi ò parọ́ but ikú Mohbad ló jẹ́ kí n rí wọn tán mi rí wọn tán tẹ́lẹ̀ mo rò pọ́n nífẹ̀ẹ́ mi ni ikú Mohbad ló jẹ́ kí n rí wọn tán so if you are seeing any reaction tẹ́ bá dárúkọ Wunmi àbí tẹ́ bá dárúkọ Liam pé bóyá ìnìbá ẹ wojọ́ tí kan fi gbé núdù jáde
tó ní nùdù ìjọ tó gbé nùdù jáde tó ní nùdù wùn mí ni tẹ́ ẹ bá notice mo kọ́kọ́ feel bákan àtìgbà tí mo lọ yẹ̀ wò mo nínú Wùnmí kọ́ lélẹ̀ mo dẹ̀ defend ẹ̀ délẹ̀ pé Wùnmí kọ́ ṣé kò yẹ kẹ́ máa wò mí pé ṣó yẹ kí lady ìtúnṣe máa defend pé Wùnmí kọ́ bọ̀ nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé irọ́ ni kan fi ń pa bọ̀ bẹ́ẹ̀ mi ṣe wá fẹ́ mú jáde pé irọ́ ni kan fi ń pa yẹn ó favour Wùnmí get ó favour Wùnmí ó máa lù pé mò ń defend Wùnmí mi defend ẹ̀ irọ́ tí kan fi pa fún yín lèmi ń try láti sọ pé that person in that picture is not Wùnmí. Have I answered the question, please? Okay, Mamiji, my last question. Secondly, the issue of nurse, first, second nurse. Are you in any way the first or second nurse? I was none of the nurses. I was not even in Nigeria when he died. And if there is, I've said this, I've said it couple of times, that if they are not sure, they should petition me. But if they want to petition me, they should know they will pay. They should know they will definitely pay for damages, because there are reasons where I will prove myself wrong, prove myself right. Between the two countries, Timothy, from the US to Nigeria, we have immigration, Department of Homeland and Security, right? So for me to honor that invitation, Department of Homeland and Security will be involved, and the Nigeria immigration will be involved. So Department of Homeland and Security, we know when I departed from the US, and the Nigeria Immigration Department, we know the time I was stamped into the country. And let me now say this again. There are different routes to Nigeria, right? But at least, Department of Homeland and Security, we know when I left Nigeria. And it will be stated on my passport. Have I explained that, sir? Yeah. I'm done. Thank you. Any other question? Yes, I thought it's not even question. Ekasan, That's all. I've been listening to your story for more than a year now, and I'm not that much good on social media. So that is why most of these things, I'm not that person. It's only that by luck that I come across your life today and I try and join. What I'm only trying to say, Wunmi is your sister. Whatever the case, that is your family business. So whatever, I'm sorry, please let me just give me a few. Okay, sorry. Whatever be the case, that is your business between you and Wunmi. I don't care. Wunmi, everybody. I don't care. But the only thing I'm saying here is that I'm only feeling for that little boy Liam. For all this story about Mohbad story and everything, we've been listening right when we used to watch, listening things, see things on TV about him, going through social media, seeing people making many things about the boy and doing things. I don't care. Hey, and we don't care. See, my show is not for Liam. If you want to talk about Liam, go to where they are talking. Go to daycare. Go to Liam daycare. Emo biti daycare Liam wa. Odo won temi ibẹ̀ ni daycare wa. Mi ò kí n babysit ọmọ nbí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ má gbé mi. Kí ló kàn pẹ̀lú Liam mi mo bí ni. Èmi ò bá yín sọ̀rọ̀. Ẹ bá ti lọ́rọ̀ ẹ bọ́lẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ sí. Mi ò rán daycare nbí. Tí tọ́hun ológun. Ẹ bá sì jẹ́ kí n sọ̀rọ̀ torí tó jẹ́ kí mi fi sọ̀rọ̀. In the only time tí máa ń babysit Liam ní táwọn olórí burúkú ẹ bí ìyá ẹ̀. Àwọn wèrè tí ìyá ẹ̀ kó jọ tán bá ti wá fún mi. Màá gbé síbí máa stood down síbí tí ìyá ẹ̀ máa fi dé láti ibi tó bá ti lọ dókò ni. Ìgbà tẹ́mi máa ń bẹ̀rẹ̀. Torí tó jẹ́ kí n wí bẹ́ẹ̀ ẹ mọ̀ gbọ́ mi mà. Ìgbà tán sọ̀rọ̀ pé nurse, ìgbà tí wọ́n ní wọ́n darí kẹ́ni tán sọ̀rọ̀ pé nurse, I know you are not the nurse. The people with IQ will understand that you are not the second nurse.
Because on the first story you narrated was when Mohbad died, they called you. You were in US. So how can you be the second nurse and they will call you? And you called them, they say they were in the car. So people that follow the story very well will know you are not the second nurse. But me, I don't, because this case is just something, I don't know what this case is getting into. Today they will say this, tomorrow you hear this, next tomorrow you hear this. Both Wunmi, Mama Mohbad, Baba Mohbad, everybody is just doing their own things. Because if they actually want to know who killed Mohbad, they should go through those 15 people in that house. I think that is the best way. Person in that house will be Liam. Because he was still. That is why I'm talking about it. That is why I said Liam should be out of the issue. The reason why I'm saying he's innocent is because he was a baby at the time. Ojú ẹ̀dẹ̀ lè rí kó má lè sọ. 50% innocent gan ni Liam. Ojú ẹ̀ rí kò lè sọ. Àbí bẹ́ẹ̀ kọ́. But you understand? Every other 15 people. Can you please let me land? You understand? Me to me. Actually. Continue. If actually they need this thing called justice, they are not just playing with people's emotion, toying with people. They should go through the right channel. The 15 people, what happened to this boy? What is them? You understand? And after that, maybe they should point out it may be none of them is the killer, but their negligence was the reason why Mohbad is not allowed. Because I heard a story that they have to take him on a bike to take him to the hospital. You understand? I'm also a mother and I'm a married woman. I've been married for more than 14 years. So I know how I get when my husband is sick, and I know how things used to be. So how can almost 15 people in a house, there is no innocent in those people. I did not see any innocent person in those people. Including the guy that fought him at the party. So they should just, I think they were not trying to play with our negligence and play with everybody emotional and trying to get something out of this issue. If there is something behind it, let them come out and say, okay, we are not looking for justice anymore. There's something hidden that we do not want people to understand. And let everybody move on. Let the poor guy move on because he needs to get to the ground and move on. Because this thing, I'm here in Sokoto, I'm not anywhere close to Lagos or whatsoever. But so many times when I come to this black app just to have fun, sometimes I see this issue of Mohbad. I feel so sad because this is just a minor and a very, very easy way. Ẹ̀yin 15 lẹ wà nínú ilé. Kí ló ṣẹlẹ̀ fọ́mọ tó wà nínú ilé pẹ̀lú mi? Àwa 15 wà nínú ilé. Wọ́n wá nìkan nínú wa kú. Agbọ́n ṣẹ́, ìkàmùdù ń ṣẹ́, ojú olóko dẹ̀ léwó. Wọ́n nìkan nínú wa kú. Kí ló dé? Christianity ló ní kún òsìn, kò ní kún òsìn ọmọ ní immediately. Was Mohbad a Muslim? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ gangan? Ẹni tẹ́wọ̀n oṣù mẹ́ta bá tọ́ sí láàrin wọn, they should send it. Ẹni tẹ́wọ̀n ọdún mẹ́wàá bá tọ́ sí láàrin wọn, ẹni tó bá tẹ́wọ̀n ọdún gbére bá tọ́ sí láàrin wọn, they should send them. But this toying with people emotion is too much. So that is all. I don't have much to say. And as for you, Auntie Karimo Ejueda Kuntori Oluemo Bino, being my little age, you understand? My little age, I did not say I'm campaigning for Liam, but for this life, I'm telling you, mi ò fi fún yín, mi ò fi fún Wunmi, mi ò fi fún yẹ, mi ò fi fún bàbá Mohbad gan, mi ò fi fún ya Mohbad. The only person I feel for in this issue is Wunmi, Liam, because that boy has been painted and the mark will still forever remain on that boy's life. Ogun ló máa pa Liam, aṣojú ọ̀rọ̀ ló máa ń dájà sílẹ̀. Aṣojú ọ̀rọ̀ ló máa ń dájà sílẹ̀. Mommy J, one question I want to ask. And I think it is killing so many people softly,
about you is that you just clarified that you were not the third nurse or second nurse. Now, have you at any point in time, maybe prior to maybe some days before the demise of Mohbad, prescribed any sort of medication fún wọn nínú ilé yẹn? To rárá nǹkan tó ń paint náà nìyẹn pé bye, and Binti, èmi ò ní fọ̀rọ̀ mi bò, Binti pasted it on his page once upon a time, maybe in January or February. So I want you to clarify that side. Had you or have you ever given them any medication, maybe through message, WhatsApp, or whatever sent to them from the US to Nigeria? Thank you. God bless you. Thank you, sir. I've said this repeatedly, and I'll say it again. Okay. The only time I had a conversation about medications with Mohbad before his demise was during the time of the NDLEA. No, NDLEA ni wọ́n no, yeah, NDLEA. You are correct. So, okay. Yeah, mi wá mọ̀ bóyá 21 ni àbí 22 mo ń gbé síra wọn, bọ̀ ìgbà ọ̀rọ̀ yẹn ni. Mo mọ̀ pé mo ti bí àkọ́bí mi ńgbà yẹn. It was in the afternoon. Ní state tí mo ti kó kúrò. Okay. State tí mo ti kó kúrò. Mo gbé ọmọ mi dání níjọ́ yẹn, Jordan. Kọ́ ohùn mi wọlé. Blocking ni mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Mo kàn rí tí kọ́lẹ̀ wọlé. Èèyàn tẹ́mi dẹ̀ jẹ́. Mohbad ni mo respect níjọ́ yẹn. Torí màá kọ́kọ́ gbé yálà ìyá ẹ̀ ṣe pé ṣó lórí burúkú ni ẹni. O block mi láti jọjọ́ yìí. O wá need help mi, o wá unblock mi. But torí mo gbọ́ ohùn ọkùnrin, òun náà ti mọ nǹkan tó ṣe. Bí mo ṣe ṣẹ̀ ló ta lélẹ̀ tó níhùn mi. Mo kàn gbóhùn Mohbad ni. Ṣàmọ́gbà tí mo dẹ̀ ti rí ọkùnrin pẹ̀lú ẹ̀, ó ti wò pé bóyá boyfriend ẹ̀ ni. But mi ò ever mọ̀ pé Mohbad ni. Ìlérí promise ni mò ń gbọ́ throughout that conversation. Èmi kẹ̀dẹ̀rẹ́, èmi àròkọ lèmi, ṣé ti gbọ́? Hip hop mi mọ̀. Ìyá tó tọ́ mi kò jẹ́ kí n lajú sí gbogbo side ibẹ̀ yẹn. So mi mọ̀ bóyá Mohbad, mi mọ̀ bó ṣe tó nínú music industry. Mi tí ẹ mọ̀ pé nínú conversation wọn ni mo ti mọ̀ pé olórin ni. But at first, mi mọ̀ pé olórin lẹ́ni tó ń bá mi sọ̀rọ̀. Ó wá gbé phone fún Mohbad. So ìbínú tí mo fẹ́ bí sí pé ó pè mí láti jọ́ yìí, ó block mi. Ìgbà tó wá need help mi ló ṣe unblock mi. Mo kà sára. Mo respect ẹ̀ torí ọkùnrin tí ó wà pẹ̀lú ẹ̀ lásìkò yẹn. Ó ní àǹtí, ó ní orí ẹ̀gbẹ́ kan orí máa ń dédé fọ́ òun, migraine. Ó lóun máa ń ní migraine. Mo béèrè apá ibi tó ń fọ́, ó sọ fún mi. Mo ní that is migraine. Ó ní ó máa ń pọ̀ gan. Mo ní kí ló wá fà? Mohbad, tí n bá parọ́ mọ́ ẹ, kí ìṣẹ̀dá ẹ̀ dá fún mi o, ó kó ọ̀run dá fún mi. Ó ní wọ́n la ìdí ìbọn mọ́ òun lórí. Látìgbà tó ti la ìdí ìbọn, bó dẹ̀ ṣe ń sọ, ó náwọn NDLEA ló la ìdí ìbọn mọ́ òun lórí. Bẹ́ẹ̀ mo tún wá ní kí lẹ fà kó tó dé bẹ̀ yẹn. Ó wá ní wọ́n wá bust ilé. Ó lóun gun òsínlé, wọ́n pò òun ni. Mo wá ní kí ló ti lò. Ṣé kò yẹ kí n rí oògùn yẹn ni? Oògùn yẹn gan mi ní fi wọ̀nyí. Wá pé legal route ni màá present oògùn tí Mohbad send tó ń yà sí mi jọ ẹ̀ tí Wùnmí yà sí mi. Ó wá ya àwọn oògùn yẹn sí mi gbà yẹn.
mo wá wò ó dà pé ó ya àwọn lab result kan náà wọ́n ti lọ sí hospital kan lẹ́kọ̀ọ́ ẹ bá gbọ́ nígbà tọ́rọ̀ yìí ń lọ ni mo find out pé ó dà pé hospital ti máìsí mú wọn lọ bóyá máìsí ní àbí náírà mo ṣàmọ̀ kó lọ sí hospital kan gbà tọ́rọ̀ ẹ̀ ṣẹlẹ̀ wọ́n wá sẹ́ndì rìpọ́ọ̀tù yẹn sí mi àtògùn yẹn mo wá wo gbogbo ògùn yẹn mo rí pé multivitamin ló pọ̀ jù bẹ́ẹ̀ mo ní ògùn tó ń lo is just most of it are vitamins kò lè ṣe nǹkan tó ń ṣe mo wá ní ṣọ́ọ̀yà MRI ṣẹ́mọ̀ they are not in the medical field kò yé wọn mo wá ní you know what hospital you need to work with you need to work with how do I put it báwo mo ṣe sọ mi fẹ́ wọ́ọ̀dù tí mo lò ń jọ yẹn ni mo fẹ́ lò mi fẹ́ lò another medical term mo ní you need to work with a psych doctor ẹ̀yin ọmọ Nàìjíríà máa tún gbé ẹni mo pé Mohbad ń wèrè ní ìpín wèrè mo ní you need to work with a psych doctor I know they are neuros I know but I want to use the exact word if I don't use the exact word wọ́n ní mo change ẹ̀ olórí burúkú ló pọ̀ náà àwọn èèyàn tó manipulate ọ̀rọ̀ yẹn ṣe get mo wá ní go and see a psych doctor because nǹkan tó ń ṣe inú orí ló wà ó dà pé doctor lẹ́ni yìí ojú babes please tell me to confirm níbi tí mo dé ìtẹ́ bá wà ní medical field nǹkan tó ń ṣe inú orí ló wà so you consult a psych doctor or a new so he now said mo ní go to Yaba left ó wá mo wá rẹ̀ mo ní ẹ̀yin èèyàn lẹ́ ń pè ní Yaba left thank you ó lẹ́yìn èèyàn lẹ́ ń pè ní Yaba left ó lè fẹ́ bímọ sìn kan ní kó lọ sí Yaba left àwọn how do I put it àwọn tó specify medical field ó wá òdì gan ẹ̀rí optician nínú wọn good that's the word I was using for psychiatrist ẹ̀rí optician ẹ̀rí psychiatrist ẹ̀rí midwifery medical field ó wá ìdì gan èèyàn kò lè kọ́ gbogbo ẹ̀tàn field kálukú lolú ẹ̀ máa fi gynecologist gbogbo ẹ̀ pọ̀ lóríṣiríṣi. So go there, dentist, thank you. Go there. Go and see a psychiatrist doctor. Because they are called psychiatrists doesn't mean pé àwọn alárùn ọpọlọ nìkan ló ń tọ́jú. Kò mí pa àwọn alárùn ọpọlọ nìkan ló ń tọ́jú because nǹkan tó bá deal pẹ̀lú orí then wọ́n máa monitor bó ṣe ń ṣe. It's about psych. Go and look up psych. Because the word psych, àwọn èèyàn látàmú ẹ̀ just the same way bẹ́ẹ̀ ṣe sọ pé Yaba apá ọ̀tún àti believe pé àwọn wèrè ló wà ńbẹ̀. No. I told Mohbad, mo ní tó bá wá lọ sí yẹn, lọ sí Abẹ́òkúta ní Arò l'Abẹ́òkúta. Mo ní lọ sí Arò l'Abẹ́òkúta. Adéọlá olórí burúkú ni ẹ́. Ayé ẹ ti bàjẹ́. Èèyàn lóhun ní migraine as a result of traumatic wound tó ní níbi tó ti làbọn mọ́ lórí. Wọ́n làbọn mọ́yàn lórí. Olórí burúkú ló pọ̀ nínú yín. Ìṣẹ̀kẹ́ lẹ́ẹ̀nẹ̀ nílẹ̀. Ìṣẹ̀kẹ́ ẹ fẹ́ gbọ́ tòótọ́ lẹ ṣe wá sí adẹ̀ tún sọ tó fẹ́ tún ṣorí burúkú.